Banji Ayílóge bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń bẹ nínú ibi tá a mọ̀ sí Yorùbá Nation Campaign. Èmi náà ni mo máa ń mú ètò wá, ètò tó lárinrin, ètò tí ó ń kọ́yàn lọ́gbọ́n, ètò tó máa sọ ìdí pàtàkì tí ìran Yorùbá tó fẹ́ gbọ́dọ̀ gbọ́ kúrò nínú oko ẹrú, torí pé inú oko ẹrú la wà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀ pé inú oko ẹrú làwọn wà. Iṣẹ́ tèmi ni pé kí wọ́n sọ fún yín pé inú oko ẹrú lẹ wà. Tá bá máa wá bọ́ nínú oko ẹrú yẹn, ẹ máa wá ṣe kí ni? Gbogbo nta bá ń sọ fún yín pé ká ṣe, òun náà lẹ máa wá jẹ́ kájọ ṣe. À ń pariwo, à ń kéde pé a fẹ́ òmìnira Yorùbá, a fẹ́ bọ́ kúrò nínú wàhálà tí àwọn òyìnbó kó wa sí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n náà wọ́n fẹ́ bẹ́ẹ̀, nítorí pé lọ́kàn ara wọn inú Nàìjíríà tó wà ó tẹ́ wọn lọ́rùn, ó dẹ̀ pé wọn. Àmọ́ èmi sọ pé inú Nàìjíríà tá wà, Nàìjíríà kì í ṣe country, àfi tí o bá ń tan rẹ pé country ní Nàìjíríà. In tó fi ń jẹ́ country gbogbo wa la ti ṣàlàyé fún lọ́pọ̀lọpọ̀, àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ accept òtítọ́, wọ́n ti fi irọ́, wọ́n ti fi pinlẹ̀ ibi tó ń pè ní Nàìjíríà. Èmi á tún máa fi yé gbogbo wa pé àfi tá bá bọ́ kúrò nínú Nàìjíríà. Mo kí ìyá tó bí mi lọ́mọ, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn mídíà tó ń ṣiṣẹ́ tó ń polongo ìyẹn Yorùbá Nation Campaign. Mo wá ń dúpẹ́ fún àwọn tí wọ́n ní ìran Yorùbá ó gbọ́dọ̀ kúrò tí a bá fẹ́ ìtúsílẹ̀. Lẹ́ẹ̀kan sí àdúgbò yìí là ń pè ní Kingscross, fún ọ tí ò bá mọ ibi tí mo wà ní London, níbi tí mo ti máa ń mú ètò oríṣiríṣi wá. Location 000, location tó ti bayé jẹ́, location tí kò ní àǹfààní kankan tó fẹ́ ṣe fún wa, àfi irọ́ for the last 60 years. Ẹ wá máa bèrè pé nígbà wo gan láyé yẹn fẹ́ dẹrùn? Gbogbo wa la mọ̀ pé irọ́ ló ń pa, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ kọ́ ni wọ́n ń pa. Èmi á máa jẹ́ kó yé yín pé àwọn olóṣèlú wọ́n mọ òtítọ́, bọ̀ òtítọ́ korò. Òtítọ́ kan tó wà lẹ́nu sí ni pé ká pín Nàìjíríà, kólúkálukú máa lọ. Èyí tá bára wa ṣe ó ti tó, kò sí ìwúlò kankan. Ṣọwárí gbogbo àwòrán tó ń wò yìí, lóòótọ́ Rome was not built in one day, but the beauty of intawanso ni pé tá a bá fẹ́ ká pẹ́ nínú ìyà, nínú ìṣẹ́, now it is the best time pé kólúkálukú máa lọ. Ìjọba kan dé, ìjọba kan lọ, kò lè solve problem tó wà nílẹ̀. Problem Nàìjíríà ó ti kọjá èèyàn kan, ó ti kọjá èmi ló kàn. Problem Nàìjíríà, it needs to be breaking into pieces so that kí ó lè ní àǹfààní, kí usefulness yẹn lè wá fẹ́mi àti wọ. Àmọ́ tó bá wá sọ pé òfẹ́ yẹn, á jẹ́ pé ìyà ló máa jẹ for a very long time. Mo ń bọ̀ ẹ fún mi ní tí bá ti jáde báyìí mọ̀ pé a lot of work involves the broadcast outside. Ó yàtọ̀ sí broadcast inú ilé, a lè tún gbọ́dọ̀ wà very vigilant. Torí pé London náà àwọn jàgùdíjàgùrọ̀, àwọn tó rẹ́dì láti gbà kan kúrò lọ́wọ́ ẹ̀, àwọn náà ń bẹ ní gbogbo bíbà. tó bá wá jáde ìwọ náà máa wà very vigilant. Torí pé kò síbi tí kò sí iṣẹ́ olè. Ẹ̀yin tẹ́ bá ń wò mí kámẹ́rà yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe. Mo fẹ́ kẹ́ máa rí different angles. Ẹni tó bá ní fóònù mẹ́ta ẹ máa rí from a different point and different point. Àmọ́ ìtò ṣe kókó tó ṣe pàtàkì níbẹ̀ ni pé ẹ̀yẹn ṣáà máa bá mi ká lọ, nítorí pé kí ni mo fẹ́ kí ẹ máa rí ibi tó ń pè ní Kingscross. Ẹni tó bá ń gbé ní London ibi báyìí ò ní jọ yín lójú, ẹni tó gbé ní London ó máa ṣe kàyéfì fún pé Mr. Koiki báwo ni gbogbo bíbá ṣe rí báyìí.
nítorí pé system ń ṣiṣẹ́ tí system bá dẹ̀ ti ń ṣiṣẹ́ èyí tó kù kékeré ni àní system Nàìjíríà ò ṣiṣẹ́ is a shit hole country. Nàìjíríà ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan kúrò lọ́wọ́ wa. Àwa la máa wá sọ fún Nàìjíríà pé èyí tá a bá ṣe ó ti tó so that we can move forward. But many people sọ pé no, àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní táwọn fẹ́ ni pé ẹ má bínú mo try láti balance ìkan náà phones yẹn. Wọ́n ní no, wọ́n ní Mr. Koiki ẹ fi wá sílẹ̀ lọ́rùn. Wàhálà tẹ́ ń ṣe yẹn kò necessary. Èmi wọ́n sọ fún wọn pé no, wàhálà yẹn ẹ jẹ́ kó tẹ́ mi lọ́rùn. Nítorí pé ẹ̀yin ò ní understanding. Wọ́n ti gba Saturday lọ́wọ́ yín, wọ́n ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́. Àwọn jẹgúrújẹrá tó ń pè ní politician, àwọn the wicked people, wọ́n mọ̀ títọ́, wọ́n mọ̀ pé Nigeria is a failed country. But wọ́n fi Nigeria wọ́n fi ń play game, wọ́n fi Nigeria wọ́n fi ń ta ludo, wọ́n fi Nigeria wọ́n fi ń yáwó. Àwa dẹ̀ la máa wá san gbèsè yẹn. So kámẹ́rà oríṣiríṣi ní ọ̀nà mẹ́rin àrẹ̀ títan TikTok àṣẹ máa tún tan TikTok mi nísìn. So I'm very full up. Mo dẹ̀ ṣì ní another spare phone kan. So TikTok yẹn la fẹ́ tàn nísìn. So that mo fẹ́ kí gbogbo yín náà máa wo views yẹn. So whichever one tó bá ti fi wò mí, ìwọ má worry. Ẹlòmíì máa wo the other side báyìí, ẹlòmíì wo báyìí. Mo kàn fẹ́ kẹ́ máa rí bó ṣe ń lọ nítorí pé a ti sọ fún yín so many times that the unity of Nigeria ó wà a lè negotiate ẹ̀. Kí ló dé tá a ṣe lè negotiate ẹ̀? A lè negotiate ẹ̀ náà. A ní kò work. Tó bá ń work ni, we will know. Nigeria is just a failed country. Ó dẹ̀ ti fail lẹ́nìí, ó dẹ̀ tún máa fail lọ́la. Bọ́lá Tinubu ò bá ṣe 16 years, Nigeria ṣì padà máa fail ni. Kò bá ṣe 30 years, Yoruba ò bá wà níbẹ̀, ó máa fail ìgbẹ̀yìn náà ni. So why are we trying to save something tó máa padà fail? Why don't we just talk about it? Ní tọmọlúàbí, kólúkálukú máa lọ nílọ tiẹ̀, so that we can be able to fix our transportation system, just like the transportation system ti bí báyìí tó ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. So many reasons we give every time, but argument àwọn kan ni pé kí ló máa ṣẹlẹ̀ tá a bá pín? Ṣé a máa gbé ilẹ̀ wa kúrò ni? Mo ní no, olúkálukú máa dé ọmú yẹ, àwa lọ rectify gbogbo problem tó ń delay development. Kí ni nǹkan tó ń delay development? Is because wickedness. Wọ́n ò fẹ́ jẹ́ kí Nàìjíríà kó develop. Kò ń ṣe pé Nàìjíríà ò ní owó láti develop, but wọ́n fẹ́ máa sọ òyìnbó, wọ́n fẹ́ máa fi yín ta kite, wọ́n wá sọ yín di gúgúrú, wọ́n wá ní kẹ́ máa campaign. And that has been the problem in the last 63 years. And each time that we come out and say that this country is a failed country, ìgbà ilẹ̀ máa rá àwọn olóyìnbó òfò, àwọn tó wà labroad tí ó yẹ pé they are living a better life, they have a better opportunity. Wá máa sọ òyìnbó ọ̀pẹ rẹ̀, òyìnbó tó mú kankan wá máa sọ fún yín pé ẹ má wọrí o, everything máa wọ okay o, ẹ má dá Koiki lóhùn o. Àbọ̀ àwọn ń gbé nínú society tó ń ṣiṣẹ́. Ṣé rí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí nísìn? Majority of them are living here. Wọ́n ti lọ síbi iṣẹ́ látàárọ̀, wọ́n ń darí lọ́lé, ẹlòmíì lọ sí concert. Èmi náà ní meeting tí mo fẹ́ attend ni mo ṣe wá sádùúgbò yìí. Nítorí pé kí ni gbogbo wa la ní role láti play in a society. But the problem in Nigeria is society yẹn work is a failed society. But gbogbo wa la fẹ́ kúrò ní Nigeria, a fẹ́ jápa. Yes, tó bá lọ opportunity láti jápa, I wish you all the best. But má bí mi pé Mr. Koiki, báwo mo ṣe máa dé London? That should be your problem, not my problem. But in tèmi fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé when we talk about a robust economy, tó bá rò pé Bọ́lá Tinubu máa fix Nigeria, the economy Nigeria máa fi sound, you are wasting your time. Because what it destroyed Nigeria economy, that economy has been destroyed in a way that kódà kò sí nǹkan tó lè ṣe. Mo kí bàbá wa Eunice Uche, good afternoon, good evening. Mr. Fab, thank you so much. Bẹ́ẹ̀ni, many Nigerians are hoping
that President Bola Tinubu, we have nothing against him, but all we are saying is that Bola Tinubu cannot fix Nigeria. It is too late for Bola Tinubu to try to fix the problem in Nigeria. And the only solution, camera oríṣiríṣi ni mò ń lò, so sometimes I'm going to move to the front and I'm going to move to the back and I can turn it around. So sometimes I can decide to move it to the front and I can show you. So ẹ̀yin kan máa rí wájú, ẹ̀yin kan máa rí ẹ̀yìn, fi ṣe kó rí nìyẹn. Because sometimes mo fẹ́ carry feelings tẹ́mi máa ń feel living in this country for the last 25 years. Mo ní ẹ̀yin tẹ́ wà nílé tó o bá kúrò ní Nàìjíríà, ó ti mọ tó ń pè ní London. This is what it looks like. You know, London bus ló ń rí yẹn. Kingscross ni mo wà yìí. There's an emergency coming on the other side there. Hello, how are you? You're right. So, mo ní èmi ní last man standing Yoruba nation. Èmi ni máa ṣí yín lọ́kàn. Ẹ̀mí yín máa kúrò nínú Nàìjíríà. Á máa dàbí pé kí wọn náà jẹ́ ń tán kámẹ́rà yẹn kó lè rí security tó ń bọ̀. Security yẹn ti lọ, òun ló ń lọ lọ́nkan yẹn, ó ti lọ báyìí nísìn. So, gbogbo tí mo dẹ̀ ń sọ lójoojúmọ́, èmi ò ní nǹkan mi tí mo fẹ́ sọ ju pé Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa. Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa o. Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa. Ó ti fẹ́ẹ̀lì ọmọdé, ó ti fẹ́ẹ̀lì àgbàlagbà, ó ti fẹ́ẹ̀lì arúgbó. So kí la wá ń try láti fẹ́ save ẹ̀? Kí lẹ fẹ́ save lára Nàìjíríà? Kí ni nǹkan tẹ fẹ́ save lára ẹ̀? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ sọ fún mi. Kí ni nǹkan tẹ fẹ́ save gangan? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ fẹ́ save Nàìjíríà. Ẹ fẹ́ save Nàìjíríà so that kí àwọn òyìnbó ká lè máa lọ máa queue láti gba visa, ká lè máa lọ queue ní gbogbo country, àwọn country tó wa ká lọ máa béèrè fún visa. This man 1 2 3 mo ṣe shout out sí yín. Àbí nǹkan tẹ fẹ́ kọ́ nìyẹn, right? Mo kí ẹ easy dollar níbikíbi tó bá ń gbọ́ mi, mo kí ìyá tó bí mi lọ́mọ. Ṣé wá rí ẹ̀yin tẹ́ wà nílé? Ṣé rí problem tẹ́ ẹ ní ni pé wọ́n sọ fún yín pé Nàìjíríà máa develop. Èmi ò argue pé kò ní develop. Tó bá wùn kó develop, kó má wùn kó má develop. Problem Nàìjíríà nìyẹn. But problem tèmi ní ni pé development tẹ́ ẹ wá yẹn àfi tẹ́ bá ń parọ́ fúnra yín kò lè wáyé láíláí. Mo kí ẹ Mr. Gani Olóyèdé, mo kí gbogbo ẹ̀yin tèmi ní orí TikTok. Mo ń bọ̀. Mo fẹ́ bọ́ìlì, orú mú mi díẹ̀. Mo dẹ̀ ń wo time. Aago la fi ń ṣiṣẹ́ nílùú òyìnbó. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Sórí ihun tí kò yé yín ni pé expect pé one day something will just happen. Expect miracle. Àbí bẹ́ẹ̀ kọ́? Eya. Balance dáadáa. Balance. Gbogbo movement tó move. Ẹ má bínú ẹ̀yin tèmi tó wà lórí, mo kàn ń larí mọ́lẹ̀ ni. Mo kàn ń larí àwọn èèyàn mọ́lẹ̀ ni, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé mo sí nílé. Mo dẹ̀ fẹ́ máa fún yín ní different view in tó ń lọ. So ẹ máa láti accept tí bá wà níta. Kan tí bá wà níta ó yàtọ̀ sí tí bá wà ó yàtọ̀ sí tí bá wà nínú ilé. So it's a different kettle entirely. So a máa manage ẹni. Àbí kí lẹ́ni mo wí? A máa jọ manage ẹni. Mọ̀rẹ́mi ni mo ní síyá àgbẹ̀yìn. Èmi á máa fi gbogbo bí London ṣe rí. Màá máa fi wọ̀n ni. Kò sí àrà tí mo lè dá. Wọ́ọ̀dẹ́ múyàn. Ìwọ wá bàbá máa dúró báyìí kí wọ́n náà máa wo bó ṣe ń lọ. Kò sí bàbá ńlá ẹni tó máa bí mi pé kí ni mò ń ṣe ní bíbà. Wọ́n ti tó bẹ́ẹ̀. Torí pé mo ò disturb anybody. Àwọn náà dẹ̀ gbọ́dọ̀ disturb mi. As long as if I ti create a nuisance. Ìyí tí mo dẹ̀ ń ṣe nuisance. Torí pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ìran ọmọ Yorùbá ni. So yẹ àwọn wọ ilé kó lè wà kó lè kí visibility yẹn lè wà. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Torí ẹ̀yin tẹ́ kúrò nílé kò lè yé yín, kò tí lè yé ẹ, kò lè yé ẹ. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Kò lè yé ẹ because lọ́kàn rẹ̀ ìtọ́ sọ fún ẹni pé Nàìjíríà máa ṣiṣẹ́ dísì máa mórí ẹ. Ìyá mi Tọ́pẹ́ mo kí yín. Kẹ́tù láìké lè. Wọ́n ní mi ní bàbá Yorùbá nation. Wọ́n ní kí n máa wọ̀ lóríṣiríṣi. Kẹ́tù láìké lè tọ́ṣẹ̀ jù sí mi. Ṣe láìkẹ̀ tó dúró lára mi dáadáa. Ẹ rí pé so nice. Wọ́n ní mi ní bàbá Yorùbá nation. Àbọ̀rọ̀ mòye yín nísìn. Wọ́n ní Mr. Koiki ìwọ gangan ní bàbá Yorùbá nation.
orí pé mo gbẹ́rù sórí èmi ni bàbá Yorùbá nation so tó bá ti ń lọ báyìí wọ́n gbọ́dọ̀ máa rí aṣọ yìí torí pé aṣọ tó wà transparent ni so ní tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa ni pé whether we like it or not mama change the camera yẹn because mo fẹ́ kí gbogbo yẹn máa rí different views so ìgbà míì ẹ máa ó depend lórí platform tó bá ti ń wò platform tó bá ti ń wò máa yàtọ̀ síra wọn àbọ̀rọ̀ mo yẹ mí sí so bí mo ṣiṣẹ́ ń sọ lọ mo ní àwa la ní síyá àgbẹ̀yìn Yorùbá nation yẹn no going back a sọ pé no going back no going back náà ni tí bá sọ pé no going back ẹ̀yin tẹ́ wà lórí comment section ẹ máa ní no going back Yorùbá nation kò ń ṣeré rárá gbogbo tó bá máa jẹ́ káwọn èèyàn máa béèrè pé who is this boy tatúlẹ̀ eléyìíkẹ́ gbogbo ẹ̀ náà ni mo máa wọ̀ báyìí sí wọn lọ́rùn so bí ṣe wá ń sọ fún yín ẹ fọkàn balẹ̀ àwa la ní síyá àgbẹ̀yìn ìyá mi Mr Moses mo kí gbogbo alẹ́ nǹkan sí èyí tẹ́ wà níbẹ̀ jẹ́ kí n fún yín ní oúnjẹ jẹ kẹ́ máa wo bí London ṣe rí London la wà aago 5 ó kọjá ìṣẹ́jú 20 20 minutes past Kingscross ló ń pè bíbà tó bá mọ ibi tó ń pè bíbà Kingscross ló ń pè bíbà is one of the most busiest tó bá dé London tó bá ti dé Kingscross ó ti dé London nìyẹn bàbẹ́ Ọlọ́run bus 63 yẹn ó ń lọ sọ́nà Oak End Road níbi táwọn Nigeria Muslim Association ní mọ́ṣáláṣí gbogbo ibi táwọn Nigerians wà bọ́ọ̀sì yìí 63 ló débẹ̀ so tó wá rí gbogbo tó ń rí tó ń lọ yìí sórí gbogbo àwọn tó ń rí tó ń lọ yìí àwọn náà fẹ́ nǹkan tó dáa bọ̀ àwọn kọ́ ló máa bá wa pariwo Yorùbá nation àwa ara wa lájọ́ máa pariwo Yorùbá nation no going back Yorùbá nation no going back àwa nìkan nítorí pé nobody kò sẹ́ni kankan tó ń bọ̀ wá ran anybody lọ́wọ́ àwa la máa ranra wa lọ́wọ́ àwa la máa sọ fún gbogbo àgbáyé pé àwa náà ṣe kí ni a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àwa náà fẹ́ dúró gẹ́gẹ́ bí ìran kan àbọ̀rọ̀ mò yẹ nísìn àwa náà fẹ́ dúró torí ìran tó dáa ni àbọ̀rọ̀ mò yẹ nísìn torí àwa náà fẹ́ dúró torí a fẹ́ kàn mọ̀ wá gẹ́gẹ́ bí ìran ọmọ aládé torí pé àwa la ní káyé tó dáyé níran Yorùbá ti ń jẹ́ èèyàn àmọ́ àwọn òyìnbó ló kó wa mọ́ oríṣiríṣi ẹ̀rẹ̀ oríṣiríṣi dọ̀tí àwọn ni wọ́n jẹ́ ká lọ àwa la máa ń sọ pé irọ́ a kì í ṣe Nàìjíríà o Nàìjíríà báwo Nàìjíríà kọ́ Nàìjíríà ní Nàìjíríà o Nàìjíríà ṣù Nàìjíríà tó ti ba ayé jẹ́ ó ti ba ayé tó ti bọ̀rùn jẹ́ táwọn èèyàn bá ń bèèrè pé kí lè lè máa ní orí olókun ni ṣó mọ̀ pé orí olókun yìí ó wà ní ọwọ́ ọlọ́pàá àbọ̀rọ̀ mọ̀ yẹn ní sìn torí orí olókun yìí ó wà lọ́wọ́ ọlọ́pàá so ṣó wá rí gbogbo eléyìí tá a bá wá ń sọ fún yín ẹ̀yin tẹ́ wà nílé mo fẹ́ kẹ́ máa wo àwọn crowd yẹn mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada ẹ̀yin tẹ́ wà ní Canada mo ṣe shout out sí yín ẹ̀yin tèmi ní Canada mo kí tológun mo kí bá Gani Adams lóògùn ọ̀fẹ́ o bàbá lágbàlagbà mo kí ìmọ̀ ọmọ yín náà ní Koikimedia so gbogbo dáhùn sọ ni pé whether we like it or not we will continue to create the buzz gbogbo táwọn yẹn máa fi béèrè pé tatu ni bọ̀bọ̀ yìí tatu lè lè gbogbo kiri yẹn àwa la máa create it because nobody is coming to help anybody àwa la máa help ara wa kò síyàn kankan tó ń bọ̀ wá rán yàn kankan lọ́wọ́ you know wọ́n ọ̀dẹ́ ń fúnyàn ní freedom ẹ̀yin ò rí mi ẹ má bínú àwọn tó wà lórí Instagram wọ́n náà wọ́n rí mi Mr Koiki ẹ má bínú sí mi ọwọ́ mi ti kún ni tripod kan dẹ̀ mo gbé jáde méjìlẹ̀ ẹyọ kan dẹ̀ mo gbé jáde méjìlẹ̀ kí n gbé jáde bọ̀ ẹyọ kan mo gbé jáde ẹ ṣáà ti rí mi báyìí nísìn ti rí mi báyìí ojú mi lélẹ́yìn náà Koikimedia Mr J ọlọ́pẹ́ mo kí yín jẹ́ ká tàn kámẹ́rà ní láti rójú mi ẹ̀yin ṣáà máa wo bí nǹkan ṣe ń lọ nígboro ìgboro Kingscross ni mo wà yìí so wàá máa rò pé bí a máa wá shoot movie ni ẹ rò pé London oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London Ọlọ́run oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London láwà on a serious note wọ́n ní kó restructure Nigeria for 63 years wọ́n refuse wọ́n náà wọ́n ní restructure restructure Nigeria wọ́n refuse wọ́n ní no kí ló dé tó ṣe fẹ́ restructure Nigeria nítorí pé tó bá ti restructure Nigeria ta bring down the 1999 fraudulent olóṣì constitution tó ti bà ayé jẹ́ constitution olè constitution tó ti fi ṣe jàǹbá
okay ìyá ni o so constitution jàgùdà ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ báwo ni o ṣàlàáfíà constitution jìbìtì wọ́n wá fún wa ní 1999 constitution wọ́n ní ká máa fi yẹn govern Nigeria èmi wọ́n ń béèrè pé nígbà tẹ́ bá fún wa ní constitution tó work constitution olè constitution bàràwò constitution tó yẹ pé wọ́n mọ̀ pé kò lè work but at the end of the day many people believe that that constitution will work one day and we are saying that that constitution is a fraud in the constitution yẹn kò sẹ́ni tó mọ̀ ọmọdé mọ̀ àgbàlagbà mọ̀ wọ́n mọ̀ pé fraud ni but what they are waiting for is wọ́n dúró pé kó máa ṣe amendment wọ́n amend nǹkan tó wà fraudulent and when we are saying that this country a ní láti gbé ìbọn all we need to do is let's come on the round table and decide whether we still want to be known as Nigerians kò mú jà dání tá a bá fẹ́ ṣe Nàìjíríà mọ́ kò ń ṣe dandan we can say we are not interested to be part of Nigeria wọn ò ní láti múyàn sí yẹn but irọ́ àwọn politicians ìtàn sọ ni pé ẹ̀yin ọmọ yìí ìtẹ́ ń béèrè fún yẹn lóòótọ́ ẹ̀tọ́ yín ni àmọ́ ẹ jẹ́ ká ṣe sùúrù wo sùúrù tẹ́ ti ń ṣe láti how many years now how many years ago láti jọ ń ṣe sùúrù yìí how many years ẹ mọ̀ how many years láti jọ ń ṣe sùúrù yẹn àwọ̀rọ̀ òye yín nísìn ṣe mọ̀ how many years láti jọ ń ṣe sùúrù yẹn a ti ń ṣe sùúrù yìí ọjọ́ ti pẹ́ so níta wá ń sọ̀rọ̀ nísìn ni pé for progress and peace láti tẹ̀síwájú nínú Nàìjíríà let us ask the question Nigeria is negotiable ẹ má yẹ kí ọkọ fún wa ní fàbú pé kò wà negotiable a lè negotiate that is all lies we will negotiate this country called Nigeria at our own terms and conditions báwa máa dìbò every 4 years kò ní mú any progress ó wù yín kẹ́ dìbò títí ẹ jẹ́ n switch camera yẹn àbọ̀rọ̀ mo yẹ nísìn if you like vote from now till thy kingdom come is not going to make any big impact all you will be seeing is ẹ máa vote lóòótọ́ but ẹ ní rí dividends of government because you don't have the government in the first place the whole system is so corrupt and it has been like that ever since 1960 wọ́n mọ̀ pa àwọn bàbá ó lọ́wọ́ wọ́n ní brain wọ́n ní ọpọlọ in tí wọ́n negotiate ní Lancaster House òun kọ́ là operate we had a regional government that regional government is like the same thing táwọn Scottish àwọn Wales àti England táwọn náà fi operate but now wọ́n wá ń sọ fáwọn pé ẹ má wọrí o regional government yẹn ẹ̀yin ẹ má wọrí nípa ẹ̀ that regional government is not worth fighting for wọ́n destroy regional government wọ́n wá lọ gbé òfútù fẹ́tẹ̀ èyí tó ṣiṣẹ́ wọ́n gbélé yín lọ́wọ́ and látijọ́ tí ẹ ti ń ṣe èyí tó gbélé yín lọ́wọ́ yẹn the question you should be asking yourself is what difference does it make? bẹ́ẹ̀ni Mr. Benedict a ti ṣe sùúrù for so many years àwọn kan tún wá ní èmi ló kàn ló wà ń bẹ̀ Mr. Omitola Kẹ́hìndé mo kí yín sà bàbá wa Adéyẹmí Ìgè mo kí yín wọ́n wá ní Mr. Koiki gbogbo ariwo tẹ́ ń pa yẹn ẹ jẹ́ lọ ṣe sùúrù Tinubu ti débẹ̀ Tinubu máa fix ẹ̀ mo ní no iṣẹ́ tí Tinubu gbà ó yàtọ̀ sí iṣẹ́ táwa gbà o Tinubu is a one Nigeria all Tinubu want is a one Nigeria ẹ má bínú ẹ tẹ́ wà ní bíbá rojú mi látẹ̀kàn ẹ jẹ́ ń gbójú mi wá lẹ́ǹkan sí díẹ̀ sọ̀rọ̀ àkájọ máa manage ẹ̀ àbọ̀rọ̀mọ̀yé nísìn Tinubu want one Nigeria àwọn ò fẹ́ one Nigeria because one Nigeria is a crime scene is a fraud o lè ní one Nigeria tẹ́ bá ti ń pariwo àmì one anybody tó bá ti ní àmì one Nigeria fraud ni ìyá mi Elizabeth Adesanya mokima ẹ káàbọ̀ Waris Inodo shout out to you tẹ́ bá ti ní one Nigeria is a crime fraud ni one Nigeria anything tó bá ti sọ fún yín pé one Nigeria ẹ tètè ya sá lọ because wọ́n mọ̀ dájúdájú pé there is nothing that can fix Nigeria until we come back on the round table and we negotiate this country called Nigeria tẹ́ ẹ bá ti negotiate a máa máa rí nepotism a máa máa rí marginalization Yorùbá máa débẹ̀ Yorùbá máa marginalize mo kíyàwó Milayo Ọmọtọ̀ṣọ́ ẹ káàbọ̀ mà so gbogbo ilé ìlàwá fi ń ṣe program ṣé wàá rí gbogbo àwọn orí tó ń rí lẹ́yìn kankan yìí all these countries gbogbo àwọn tó ń rí àwọn orí kankan tó ń rí àwọn orí tó ń rí àwọn ẹlòmíín nù wọn tó bá béèrè pé ìlú wo ló ti wá gbogbo population wọn wọ́ọ̀ tó 10 million àwa ìran Yorùbá we are more than 40 million
we are more than enough. A ní territory wa bó kò sí nǹkan tá a ní, a ní territory wa láti fi operate. So what we are just saying is, let us come on the round table, decide whether it's going to be a referendum or a peaceful dissolution. Peaceful dissolution ò mú jà wá, a sì máa jẹ́ neighbors, a sì máa jọ̀rẹ́. Ẹni tó bá fẹ́ lọ sí north, o lè lọ set up business níbẹ̀. But what we are saying ni mo kí bàbá wa Babátúndé Ọpẹ́yẹmí lórí TikTok, ẹ káàbọ̀ sórí ètò sà. So what we are saying is that Mr. Kezo Bobby, good afternoon and good evening to those of you. Aago márùn-ún àbọ̀, you can see the time is just right on the clock there. Aago yẹn wà níbẹ̀. So àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. But what people are saying is, Mr. Koiki, gbogbo tẹ́ ń sọ yìí, understand it. You don't understand anything. Because ẹ bá ní understanding, ní tún lọ dìbò mọ́. Most of you went to vote again. After that, pariwo, a ti pariwo títí, a ti campaign títí. Wọ́n ní a fẹ́ destabilize Nigeria ni. Nigeria ti wà destabilized láti 1960. After the regional government was broken, Nigeria ti wà destabilized. Mo kí bàbá wa Awófájìmí, London la wà yìí, mo kí bàbá wa. Èmi náà fẹ́ kí Abẹ́òkúta kó dà báyìí, àmọ́ kò lè dà báyìí nítorí pé kí ni wọ́n fẹ́ jẹ́ kó rí báyìí. Kò ń ṣe pé wọ́n lè ṣe. Tẹ́ bá wo títì yìí nísìn, àwa ní títì tó yẹ pé a lè expand, àwọn ilé nísìn wọn nílẹ̀ kankan mọ́. One, ilẹ̀ kẹrẹ́, tẹ́ bá ti jẹ́ kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, that is the end of the game. Tọ́ bá ti lè gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́, sọrí ilẹ̀, tẹ́ bá ti jẹ́ kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, that is the end of the game. End of the road nìyẹn. Ìdí ta ṣe ń sọ pé ẹ má yẹ kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, torí pé tọ́ bá ti lè gba ilẹ̀ yẹn mọ́ yín lọ́wọ́, yàyàyàyàyàyàyà, kẹ́ tó rí ilẹ̀ yẹn gbà, ẹ ṣe wàhálà, ẹ làágùn. Tẹ́ bá wá wo gbogbo vicinity tá à ń wò níwájú mi, ẹ jẹ́ n tàn kámẹ́rà díẹ̀ báyìí sí, ẹ jẹ́ n gbélé kí n má lọ ṣubú. Now ẹ̀yin náà ẹ wo gbogbo views yẹn. Ìdí ẹ̀ka wa máa bèrè ní pé Mr. Koiki, so gbogbo London tẹ́ máa ń pariwo yẹn kò jù báyìí lọ, bẹ́ẹ̀ ni wàláì kò jù báyìí náà lọ. Mo fẹ́ kẹ́ máa rí different angle, mo ti tàn kámẹ́rà yẹn, so olúkálùkù á máa wo different angle. Gbogbo London yẹn náà kò jù báyìí náà lọ, wàláì. Àpọ́nlé ni málà, àbọ̀rọ̀ mò yẹ nísìn. Gbogbo London tá máa ń pariwo yẹn, àṣírí bíbò ni. London, àṣírí bíbò ló wà níbẹ̀. Ó máa ń bòyàn láṣìírí ni, nítorí pé kí ni, ó ní system tó ń ṣiṣẹ́. Ẹni tó bá sick wá tọ́jú ẹ̀, ẹni tó bá lálàáfíà wá tọ́jú ẹ̀. Bàbá mi Kúnlé Ṣítà, ẹ̀yin máa mọ bíbá dáadáa, ẹ̀yin ti London nìyẹn, ẹ̀yin London base. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester, mo kí ẹ̀yin tẹ́ wà ní Turkey. Ṣòro àwọn ọlọ́pàá ló ń lọ yẹn, àwọn ọ̀rẹ́ wa nìyẹn, àwọn ọlọ́pàá nìyẹn. Àwọn bá ti wọn lọ, èmi bá tèmi lọ, olúkàlùkù ń ṣe tiẹ̀. Disturb ara wa, àbọ̀rọ̀ mò yẹ nísìn, àbí ayédè ní ọ̀rá. So olúkàlùkù ń ṣe tiẹ̀. So ṣé wá rí gbogbo tó ń wò yìí? It's just a matter of planning. Even gan ní Lagos State, lè plan. Wọ́n kọ́lé, wọ́n wọlé. Ta ló fún wọn ní planning permission tó fi kọ́ estate yẹn in the first place? It's all fraud. Ìyẹn la ṣe ń sọ pé ó lè ní Nàìjíríà. Àbúrò mo yẹ nísìn. Fraudulent country ní Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe country. Wọ́n mọ̀ pé country kan ní Nàìjíríà. Wọ́n wá fẹ́ yẹ kájọ máa manage ẹ̀. Èmi àti Ọlámà wá sọ pé no, enough is enough. Mo kí ẹ Rẹ̀mí official. Great Yoruba nation, mo kí ẹ. Mo kí gbogbo àwọn tó ń jàjà òmìnira pé Amakulex, mo kí ẹ bàbá dáadáa. Mo kí ẹ̀yin ti Germany, mo kí ẹ̀yin ti Cyprus, mo kí gbogbo yín káàkiri àgbáyé níbi tó olúkálùkù bá wà. Wọ́n ní kó restructure Nàìjíríà, wọ́n refuse láti restructure. Ẹ rántí dọ́kúmẹ́ǹtì yẹn. Mo bọ̀ mo fẹ́ mú dọ́kúmẹ́ǹtì jáde. Ìgbowó ọ̀ṣà, owó bàbá Dami, àwa máa nífẹ̀ẹ́ tó máa fi kú ni. Wàláì, kò dẹ̀ síkù kan fún ẹ nísìn, torí pé kí ni, gbogbo ẹni tó bá ń lépa ẹ, àwọn ló máa kúkú ẹ̀yà. Àbọ̀rọ̀ mò yẹ nísìn, Ìgbowó ọ̀ṣà àti bàbá Kítóyè, a dúpẹ́ lọ́wọ́ yín fúnṣẹ́ takuntakun tẹ́ ń ṣe fún wa. Àwa máa dúpẹ́ ní gbogbo ìgbà, nítorí pé kí ni, àríbi tì sí. A dúpẹ́ fún bàbá wa olóyè Dr. Sunday Igboho. Ìmọ́lẹ̀ Yorùbá nìyẹn, tó bá ti ń rí báyìí, ìmọ́lẹ̀ nìyẹn. Ẹ bá ti ní Ìgbòho, ẹ máa pariwo ṣà. Wọ́n ní orúkọ ẹ̀ là ń dá. Ìwọ náà gbé dádì ẹ̀ jáde náà. Mo kí àwọn ìyàwó ẹ̀, wọ́n kú sùúrù ọdún méjì. Bàbá wa Ṣẹ́gun Ọ̀nàsànyà, mo kí ìyàwó Gbémilékè, mo kí ẹ̀gbọ́n mi Kúnlé Bakers, mo kí ìyàwó Comfort Ológunjà, mo kí ẹgbẹ́ GR1. Má bínú sí mi nírọ̀lẹ́ yìí, mo ní lè darapọ̀ mọ́ yín torí pé èmi náà nípàdé kan. Àwa náà máa ń nípàdé, àwọn ìpàdé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ journalist ni o. Kò ń ṣèpàdé Yorùbá nation.
ìpàdé tèmi náà máa ti lọ gbọ́ àwọn àgbọ́yé òun ṣe àgbọ́yé àwọn 419 2x2 o ìyẹn kọ́ ni mò ń sọ. mo kí àwa Esther Adépéjú ẹni tó bá fẹ́ jẹ́ ń kí yín ẹ̀yin náà ẹ fi kọ́mẹ́ǹtì síbẹ̀. mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń wò wá. bàbá mi Moses ní a very small island is London and also the world capital city of fashion. bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́ ń rí aṣọ ló ń wọ̀ sí nínú wòwò. ihun tí Ìgbòho ń sọ ni pé àní ká dá dúró. ihun tí bàbá wa Dr. Kèbí ọ̀run kò sí December 2nd ẹ pàdé wa ní New Cross lágbára Elédùmarè. mo kí gbogbo àwọn ẹgbẹ́ obìnrin wa àwọn akíkanjú obìnrin káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá. mo kí gbogbo àwọn baládé mo kí gbogbo àwọn ìjòyè mo kí princess where are you in London? Kingscross ni kò jìnnà sí Grace Inn Road Kingscross lẹ́gbẹ̀ẹ́ McDonald's Kingscross. mo kí bàbá wa mo kí gbogbo wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa káàkiri. mo fẹ́ kákọ̀ máa fi kélé ká máa fi kọ́gbọ́n náà ni. ṣé wá rí tábà wọn sọ̀rọ̀ ẹ̀jẹ̀ wa tún ka wọ́n ní ìgbà kan wọ́n ní kó ṣe kí ni wọ́n ṣe confab nígbà tó ṣe confab yẹn wọ́n rí nǹkan kan fi ṣe nítorí pé kí ni wọ́n mọ̀ dájú pé irọ́ ni Nàìjíríà is a crime scene. tábàdé sọ fún mi pé crime scene ní Nàìjíríà àwọn kan máa bínú ṣé Nàìjíríà kì í ṣe crime scene? a ní crime scene ní Nàìjíríà crime scene òun ní Nàìjíríà tábàdé sọ èyí kan máa bínú ẹ máa bínú. ní 2014 wọ́n ṣe confab kí ni wọ́n fẹ́ mú jáde nínú confab yẹn wọ́n ní confab yìí o àbúrò mi ò yẹ yín nísìn ẹ má bínú ẹ̀yin tẹ́wà bíbá tripod kan mo gbé jáde ni so àjọ máa manage ni àjọ máa manage síra wọn ni. wọ́n ní nígbà tó ṣe confab yẹn kí ni nǹkan tó béèrè nínú confab. mo kí baba Bishop Adesina mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Agége mo kí Aluka mo kí Obj mo kí Princess mo kí gbogbo ọmọ Yorùbá pátá àtẹni tó ń ṣe Yorùbá nation o àtẹni tó ń ṣe Yorùbá nation o mo kí ẹ̀yin tẹ́ ń bẹ ní United Kingdom mo kí ẹ̀yin tí ẹ ń bẹ ní gbogbo ibi tẹ́ bá wà ní Russia mo kí ní Israel mo kí ní Palestine àwa kí àwọn Biafra mo kí gbogbo yín náà o. ṣé wàá rí nǹkan kan mo fẹ́ kó yé wa o. ihun tí bàbá Akíntóyè tó ń béèrè fún eléyìí ń ṣe pé wọ́n ní ká lọ máa gbébọn o wọ́n ò ní ká gbébọn o. mo kí Benedict Afọláyan mo kí yín bàbá wa Akíntóyè ò ní ká lọ gbébọn o Ìgbòho ò ní kíyàn kankan lọ gbébọn o ẹni bá lọ rà bọn tó gbébọn pírọ́blẹ́mù tiẹ̀ nìyẹn o àwọ̀ ò ní kẹ́ lọ gbébọn àmọ́ ìtagbédání èmi sọ pé ó lè lọ dìjà tí ìwọ ò bá jẹ́ kó níyànjú ní kíákíá ọ̀nà tí kò ní fi dìjà òun ni pé ká kọ́kọ́ gbọ́ra wa yé dáadáa ẹ má bínú fóònù ẹ̀ jábọ̀ ni tá a bá ti gbọ́ra wa yé dáadáa á wá jẹ́ kó easy torí pé àwọn èèyàn tí gbọ́ àgbọ́yé ó upside down ni àwọn tó dẹ̀ ń drive ní sẹ́yìn àyà máa já ni tá a bá ti rí fóònù àwọn pé ta lè ń ṣiṣẹ́ fún báyìí ṣé máa fa ni bọ̀bọ́ yìí ṣiṣẹ́ fún ni àbí àwọn olóń ṣiṣẹ́ fún àbọ̀rọ̀ wòye yín nísìn so ọ̀nà tí kò fi ní dìjà òun ni bàbá Akíntóyè wá gbé jáde wọ́n fún wa ní 35-page manual script wọ́n ní ká lọ máa fi yẹn ká lọ máa fi sọ fún gbogbo ọmọ Yorùbá pé a fẹ́ kúrò nínú Nàìjíríà a fẹ́ ṣe kí ni a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àwa náà fẹ́ máa ṣèjọba ara wa àwọn kan nínú ṣèbá tí ń ṣèjọba mo ní ṣèjọba ní tẹ̀ ń ṣe ọlọ́njà ní sùúrù ṣèjọba ní tẹ̀ ń ṣe no ṣẹ́rí tẹ̀ ń ṣe yẹn kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì àjàkàrà òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn gọ́ọ̀mẹ̀ntì olè gọ́ọ̀mẹ̀ntì I know you you know me òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tẹ́bi caricature ẹ mọ̀ tó ń pè ní caricature gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò lè work and that is the reason why we are asking for one thing we will come on the round table a máa jókòó gbogbo ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà máa jókòó olúkálùkù máa wá make a decision we will make a decision whether we want to continue in this direction or not and kò ń ṣe dandan is either we are going to go in that direction and we will look into why we are not working. The first thing is Constitution Nigeria. That constitution is a fraud. That constitution is a fraud. Everybody knows that. Kò sí lọ́yà tó mọ̀. Everybody knows the constitution is a fraud. So why are we trying to save something that we cannot save?
let us come back on the round table and let us decide. If this country is not working, it's not by force. Láti bára wa ṣe. So ẹ jẹ́ kí n tún sáré fún yín ní a bit of the report ní 2014. This is the National Conference Report 2014 farabalẹ̀ kó gbọ́. So if you're asking me, Mr. Koiki, ọ̀nà wo la máa wá gbà tá a máa fi gba Yorùbá Nation, o máa kọ́kọ́ gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Tó bá ti lè gbọ́ àgbọ́yé yẹn dáadáa, it makes your job easy, it makes my job easy. But nígbà tó o bá ní understanding ẹ̀, bẹ́ẹ̀ni, under Yorùbá Nation regime, we will rebuild back better, best political economy outcome to benefit all, quality hospital, education, roads, infrastructure. The present Nigeria today, in another 30 years, kò lè work because many people are all stakeholders. But about ti dá dúró, when we have our own system that is working, we can decide how we want to make it work. A lè sọ pé constitution yìí o tá à ń lò yìí o kò work mọ́ o, àgbéwálẹ̀ à ń ṣe mí. A lè sọ pé epo tó ń gbé ní Ìlàjẹ l'Ondo state kí ló dé tí kò ṣe àǹfààní fún ọmọ Yorùbá. Wọ́n wá import everything wọ́n import ẹ̀wọ̀ Nigeria, and you expect Nigeria to be great, kò lè great. So let's quickly read the report again. So we're going to go very fast. I hope you're enjoying the view. Bishop Adesina mo kí ẹ káàbọ̀ sórí ètò. Helicopter ló lọ yẹn, máa kí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ ó dàbọ̀ helicopter bye. Helicopter ló lọ lókè yẹn. Sórí ambulance ló lọ yẹn. Mọ́tò ambulance ló lọ yẹn, NHS. À ń fẹ́ kíyàn kú níbí báyìí. So ẹ jẹ́ ká sáré ka àwọn tó kọ confab eléyìí. Report eléyìí, report oríṣiríṣi ló wà. So report eléyìí ó dá lórí Committee on Citizenship. Ta ni citizen ní Nàìjíríà? Ẹ̀gbọ́n mi the real none rather, mo kí n sà káàbọ̀ sórí ètò. Tó bá ní kámẹ́rà mẹ́rin nínú ilé, angle ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń broadcast, ó yẹ nísìn. Oríṣiríṣi kámẹ́rà kan fèsì báyìí, kan fèsì báyìí, kan fèsì báyìí. Mímọ́ ní gbogbo síyá yẹn, Koikimedia náà ni. So wọ́n sọ̀rọ̀ nípa immigration. Ìlú yìí nísìn, wọ́n ní immigrant ti pọ̀ jù, á ti pọ̀ jù. Wọ́n fẹ́ lé gbogbo wa lọ, ìrọ́dẹ̀ lẹ́pa. Àwa kan ti wà ní bíbà, a ti jókòó sí bíbà, a lọ anywhere mọ́. London la wà. London la wà, àfi lọ́ra London la. Ẹ̀rọ tó bẹ̀sẹ̀rẹ̀. Ta ni immigration Nigeria, èèyàn mélòó ló wà nínú Nigeria? How many people do you know is in Nigeria tó níwèé? Àìmọye àwọn tó ń gbé nínú Nigeria tó ní pépà. Excuse me sir, excuse me. Ibi báyìí ò ń ṣe bí tẹ́ǹ sí olú ọmọ máa nàyàn ọ̀bí dá. Ibi báyìí ò ń ṣe bí tí Kókó Zaria máa nà yín bàbá. Ibi báyìí ò kì í ṣe bí táwọn àwọn ọmọ já fóònù wọ́n fóònù tí mo kọ́ sí bíbá nísìnyí 1 2 3 4 5 6 wọ́n bíbá báyìí náà dá. Èmi ò ní lè kámẹ́rà oríṣiríṣi torí ó wà káàkiri kámẹ́rà ló máa bá mi mú. Èmi ò ní láti lè ẹni tó bá ti jí fóònù mi ní bíbá kámẹ́rà ní facial recognition akọ̀ kí ẹ ní. Ìlú yìí bẹ́ẹ̀ mi ṣe wà báyìí fingerprint mi ó wà lọ́wọ́ wọn. Torí ẹni tó bá ti bí síbì kan àìmọye ẹni tó ń gbé nínú Nàìjíríà àmọ́ who is who immigration. Wọ́n sọ̀rọ̀ nípa related matters. This was the national confabo. Bàbá mi di real náà mo kí ń sà, mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, mo kí Alànà the oracle himself, mo kí gbogbo àwọn YSDL, mo kí Yorùbá World Media, mo kí home based media lábẹ́ bàbá wọn chairman bàbá lẹ́kìtì, mo kí masbi, mo kí bàbá wa àròlé 1010 bàbá àròpọ̀re, mo kí gbogbo wa pé akúṣẹ́ takuntakun, mo níṣẹ́, mo kí Yèyé Dára, mo kí Yèyé Dára dàdà kó wé. Ta ni immigrant? Ẹ jẹ́ n tún ju kámẹ́rà síwájú fún yín lọ́hùn kẹ́ máa wo bó ṣe ń lọ. Kámẹ́rà yẹn ẹ máa wo bó ṣe ń lọ. Ta ni immigrant? We have too many immigrants nínú Nigeria. We don't know who is who. Àmọ́ who is who mọ́ nínú Nigeria. I'm a Nigerian. Anybody can apply for Nigerian passport. Ṣé mo parọ́? Tí bá parọ́ kẹjá mi. Anybody only apply for Nigerian passport. Everybody knows that.
ìlú táwọn èèyàn sì ń lọ sílé tó lọ ń change date of birth wọn lórí Nigerian passport ṣé èèyàn ló ń pè ní country mad people all over the place mo kí Alhaji Aremu. England. àwọn ọmọ ìjọba government property èèyàn mélòó ló wà nínú Nàìjíríà lẹ́ni nísìn tó jẹ́ ọmọ Nàìjíríà gangan we are 200 million are you sure we are 200 million àbí ń tọkàn sọ fún yín we are 200 million jẹ́ kó máa tàn ẹ́ kí wọ́n náà máa tàn rẹ̀. This is the reason why we are saying that report yìí tó bá jẹ́ pé wọ́n ti accepted àti mọ ẹni tó jẹ́ immigrant èmi náà I was an immigrant before tó di pé Ọlọ́run fi ẹsẹ̀ tiwa náà tó fi múlẹ̀ gbogbo ẹni tó ń wá ìwé ní gbogbo ibi tẹ́ bá wà ní Canada ní Lamẹ́ríkà ní gbogbo ibi tó lúkálukú wà tẹ́ ń wá tẹ́ fẹ́ ní status because èèyàn bá wà nílùú kan tó bá ní right to stay there problem ni ó ní limit nǹkan tó lè ṣe but ó wá ní right ó sì ní right má yẹ kí èèyàn kọ́ parọ́ fún ẹ o kọ̀ láti ní application nínú home office ìyẹn tó ń gbé ní UK tó bá ti ní application Ìdòwú Emefe mo kí ẹ dáadáa tó bá ti ní application pẹ̀lú home office ó ní láti bẹ̀rù tó o bá ní application òun nìkan ni ẹ̀gbọ́n mi The Real náà wọ́n ní that is the first thing I thought that Aṣíwájú would take off with all these palliatives should have gotten to the masses security challenges we ease to curb èèyàn mélòó ló jẹ́ immigrant nínú Nàìjíríà because àmọ́ mélòó ni wá all we are saying every day is somebody will just walk in ẹni sẹ́wọ̀n pé ẹni tó jẹ́ immigrant gan ó ń gbádùn jù wọ́n gan lọ tó jẹ́ ọmọ Nàìjíríà ó ní àmì Nàìjíríà are you sure you are in Nigeria are you sure you are in Nigeria because I don't think you are in Nigeria because tó bá yẹ pé Nàìjíríà nìyẹn ni gbogbo palliative tó ń fún wọn nísìn ó jẹ́ kó kún ẹ̀ lára náà because you are not part of the numbers you are not part of the statistics and this is the reason why we are saying that this country tẹ́ ń pè Nigeria this way the country tó ti bà ayé jẹ́ ó ti bà ayé jẹ́ Nigeria ti bà ayé jẹ́ so why are you trying to save something that is not savable kí ló fẹ́ save ẹ̀ fún why are you trying to save Nigeria the least thing we can be talking about now mo kí Princess Ọmọwùnmí Ṣéganimá thank you so much Ọlọ́run bá dúró tì í Princess ò kí ń ṣe pet name o ẹni tó bá ti ń jẹ́ Princess tó ń jẹ́ Prince kò ń ṣe pet name God last brown mo kí ẹ Ìdòwú sọ pé Nigerians can't think straight forward anymore because the system is not working system ò lè work how do you expect the system to work nígbà tá àmọ́ mélòó ni wá mélòó ni yín ní local government yín mọ̀ náà because it is a failed system and it is a deliberate we have 191 local government nílẹ̀ Yorùbá 191 local government the question tó yẹ kó máa bí rẹ ni pé nínú local government yẹn ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ èèyàn nínú local government yẹn ǹjẹ́ wọ́n ń kà ẹ́ ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ìwọ tó ń wò mí ìwọ tó ń gbọ́ mi ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ àwọn tí wọ́n ń kà nínú local government ẹ nílẹ̀ Yorùbá àbí you are just part of a system tó ń pè rẹ ní I'm a Nigerian because anybody can apply for a Nigerian passport everybody knows that anybody lè apply kò sígbà ní àtẹ̀dúpẹ́ fún Lagos State náà tẹ̀ tí ń try when it comes to fire service ìyẹn ń ṣe tá lè má tẹ̀sí lójúmọ́ ìyẹn ń ṣe tá lè má tẹ̀sí lójúmọ́ so ojoojúmọ́ ni security wa very very paramount security wa very paramount security ó ṣe kókó àtẹ̀dúpẹ́ pé Lagos ti try so a lè máa fi fire brigade a lè máa fi ṣàkóso yín mọ́ so mò ń kí gbogbo alẹ́ nǹkan sí mo fẹ́ ká wá kájọ ka kíní díẹ̀ àbọ̀rọ̀ mòye yín nísìn ẹ jẹ́ kájọ kà díẹ̀ ẹ jẹ́ kí n zip omi kékeré ẹ mọ̀ pé tí o bá ń sọ̀rọ̀ púpọ̀ o gbọ́dọ̀ máa ní omi tí wọ́n máa kò yẹ nísìn mo máa kí gbogbo alẹ́ nǹkan sí mo kí gbogbo ẹ̀yin Koikimedia ẹ̀gbọ́n mi The Real náà wọ́n ní the database of Nigerians and immigrants should be a comprehensive database for record and references. Wọ́n ní ṣèyẹn ẹ̀gbọ́n mi nítorí pé àwọn náà ti fẹ́ máa sọ fún wa pé àwọn pọ̀ jù wá lọ. Ìrọ́dẹ̀ ni náà ti ń pa náà tó pọ̀ jù wá lọ. British níjọ́ náà lọ́hùn àwọn ni wọ́n kúkẹ̀ àwọn lọ́ kúkẹ̀ àwọn lọ́ sọ pé Nàìjíríà pọ̀ àwọn lọ́ sọ pé the northern part of Nigeria pọ̀ irọ́ ni.
it's all about Nigeria. Ọlọ́pàá ẹ̀mọ̀ kókò níye wọn tó bá súnmọ́ mi màá dàrọ̀ ẹ̀ fún wọn. Ibi tàbí wọn pé London dùn nìyẹn. Oríṣiríṣi èyí náà máa fídíò mi báyìí. Èmi náà máa celebrate ọ̀sán gan. Mo kí lẹ́ẹ̀kan sí i. Èyí náà wà nígbà yẹn tún wojú mi lẹ́ẹ̀kan. Àtẹ̀ǹkan ẹ̀ lójú mi. Èyí náà wà lórí Instagram. Èyí náà wojú mi díẹ̀. Èyí náà tún wojú mi díẹ̀. Ẹ jẹ́ ká jọ máa share. Tẹ bá ní kámẹ́rà tó pọ̀ nínú ilé. Oríṣiríṣi angle ni mò ń show. Ẹ jẹ́ ń dá padà báyìí fẹ́yìn tí ẹ wà mí báyìí. So bí ṣe ń sọ lọ, àmọ́ mélòó gan ni wá? I'm a Nigerian. I'm gonna die for Nigeria. Wàá kọ̀ kú tẹ́. You don't die for nothing. Gbogbo àwọn tó ti kú fún Nàìjíríà kìlà ti rántí wọn mọ̀. Because ní database a ṣe máa sọ pé Rashidi Yekini ìyàwó ẹ̀ nìyẹn. Mọ Rashidi Yekini tó ń play football ìyàwó ẹ̀ ló ń ta wóróbo àwọn Nigerians àwa máa dáwó fún. Iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kan nìyẹn. Nígbà táwọn rántí Rashidi Yekini mọ̀. Rashidi Yekini tó jẹ́ bí hero àrántí ẹ̀ mọ́. Ó ti kú ó ti lọ́ntì ẹ̀. Bọ̀ nílùú yìí wọ́n máa rántí mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ní every year wọ́n á máa ṣèrántí wọn. Àwa la ṣe máa rántí gọ́ọ̀mẹ̀ntì pé ẹ rántí Rashidi Yekini ó dẹ̀ play football dáadáa o. Wọ́n ní ó yá ẹja dáwó fún àwọn kan wá gbé àkáǹtì síta. Àwa ń dáwó bẹ́ẹ̀ ni. So irọ́ ti pọ̀ jù nínú Nàìjíríà. So ẹ jẹ́ kí n sáré ka introduction yìí fún yín lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ibi kíbi tẹ bá ti ń gbọ́ mi. Ọláyọmí Koiki ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Èmi ò níṣẹ́ méjì. Iṣẹ́ kan ni tá bá ti jáde báyìí a máa fi oríṣiríṣi nǹkan tó ń lọ lọ́tùn lósì àwa máa fi ṣe comparison. Má dẹ̀ sọ fún mi pé Nàìjíríà kò yẹ kó ti dé stage yìí. Ó yẹ kí Nàìjíríà ti ju stage yìí lọ, but because of so many factors. So now let's read this together. As part of the effort to find a common sense consensus on issues of national development, the 2014 National Conference on the 17th of April 2014 set up 20 committees. Gbogbo committee yẹn nísìn olúkálukú wọ́kọ̀ náwó wọ́n fi wọ́n sí hòtẹ́ẹ̀lì ẹni gbé girlfriend wọ́n jẹun wọ́n mú fàájì. At the end of the day níbo ni gbogbo report yẹn wà? Ó wà lábẹ́ tébù president. Kò ní kankan fi ṣe. Imagine 20 committees was set up in 2014 to look at all the issues, all the problems táwọn Nigerians ń sọ̀rọ̀ lé lórí. But at the end of the day, nothing has happened ever since then because it is all lies. Irọ́ ló bá dé. Nigeria is a 419 country. Nigeria nìkan ni mo mọ̀ pé wọ́n máa ní wọ́n ṣe confab, wọ́n ṣe conference, wọ́n ṣe summit. It's all lies. Irọ́ ni. It's all lies. Irọ́ ti pọ̀ jù. Wọ́n ti cook irọ́, wọ́n ti yọ brain yín gangan báyìí. Wọ́n ti wá gbé irọ́ síbẹ̀. It's all lies. And this is the reason why we are saying that the system is not going to work. So how can we have 20 committees to look into all the problems that we are facing in Nigeria, but yet this problem are still existing láti 2014? Ẹ̀gbọ́n mi the real now sọ pé wọ́n ní database of Nigerians and the immigrants should be in a comprehensive database. No, sorry. Thank you. Database of Nigerians and immigrants should be in a comprehensive database for records and references. In the northern state, the scarcity of humans in all cities are claimed to be populated densities. But in Lagos, Ogun State and Osun, all the southwest people are full of people and they are all populated. We have about 20 million in Lagos State. Tẹ́pá wo gbogbo àwọn tẹ́ ń rí nísìn, àwọn nọ́mbàsì kò sí gbogbo ẹni tó wà nílùú yìí tí wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀. Tó bá wùn ẹ̀gan sẹ̀ kó má ní ìwé gan, wọ́n sì máa ní rẹ́kọ̀dì ẹ̀. Lẹ́ǹkan sí at least oníyẹ̀yẹ̀ lé mi ìwọ lè dé London now àdéhùn fi London dẹ́n tẹ́ sí ẹ lójú sórí Adéyínká ò lè dé London tó bá dẹ̀ pé abroad ló wà tẹ́ sọ́sọ́ bẹ́ẹ̀ sórí oníyẹ̀yẹ̀ you go sit down for abroad they talk nonsense ọmọ àlè bẹ́ẹ̀ ni mo wà ní London bàbá ẹ̀ ò lè dé London ìyá ò lè dé London gbogbo family ẹ̀ ò lè dé London tó bá máa dé London ẹ ṣẹ̀ máa lọ apply fún visa mi jẹ́ n tún tẹ́ sí ẹ lójú ojú mi dáadáa. If they pay you bí ó ti lọ apply for visa or for visa ṣé mi mo ní kó máa fún visa ni ṣé mi mo ní kó máa fún visa if they pay you ọmọ àlè bomb bastard onídàá fáwọn tó bí ẹ olórí burúkú ọmọ àlè bomb bastard get the hell out of the broadcast olùṣọmọ ẹ̀yin tẹ́ lè wọ London
gbogbo àwọn ọkùnrin tó wọ London olè lọ́njà 419 ní gbogbo wọn pátápátá. I need be 15 minutes to go because èmi náà ní meeting kan tí mo gbọ́dọ̀ débẹ̀ for 6:30. Now let's continue quickly. Kí ni reason tí wọ́n ṣe gbé ìpàdé ìdìde? Ìdí tó ṣe gbé dìde kò ju pé ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ kó ṣe, and àwọn iṣẹ́ tó yẹ kó ṣe náà òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kí bàbá wa Káyọ̀dé Ewébíyì ẹ káàbọ̀ sà. Mo kí ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọba Adéyẹyè kábíyèsí o Ọ̀jájá the second a kú ọjọ́ ìbí náà aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún bàbá ẹ̀mí yẹn á gùn ẹ pẹ́ lórí oyè yẹn fún wa. So this report mo fẹ́ kẹ́ wojú mi bí ṣe fẹ́ ka report yẹn ẹ jẹ́ ń dá padà wá sójú mi kí gbogbo wà ní kájọ wà ní ọwọ́ kan ká wà ní one go. So this report ìyẹn report yìí ta fẹ́ ká yìí oníyẹ̀yẹ̀ ni mí oníyẹ̀yẹ̀ tó wà London tó ń gbádùn tó rí bí ṣe ń fresh tí mò ń dán láwọ ìyá ni wọ́n máa jẹ́ kú bó ṣe wà yẹn ọmọ àlè born bastard. This report therefore is a summary of the views as expressed by the Committee on Citizenship, Immigration and Related Matters. It is recommendation to be presented to the preliminary session of the National Conference 2014 ló ti sọ eléyìí o. In carrying out its assignment, the committee deliberates on the following thematic areas. Kí làwọn areas náà? Wọ́n ní area tí wọ́n fún oríṣiríṣi àwọn committee yẹn. There are 20 is number, but eléyìí nísìn wọ́n fún wọn ní area tó máa discuss lé lórí. Censor. Nàìjíríà nìkan ni mo mọ̀ pé ẹ fẹ́ ṣe the right censor nítorí pé olè ní Nigerian government. Because wọ́n mọ̀ pé tó bá ka gbogbo wa dáadáa gbogbo ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ máa gbà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ló máa fún yín. Ní last week ní ìlú yìí a máa vote ní next year wọ́n ti ń wá sílé èèyàn kọ̀ọ̀kan títí di ọjọ́ Sunday I'm sure pé àwọn tó wà labroad wọ́n lè confam eléyìí ní London àbí ní UK. Ní last week Sunday kò ń ṣe kó sọ fún mi wọ́n ti wá sọ́dọ̀ tiwa wọ́n ti wá rí confam pé ṣé àwọn ẹni yìí ṣọ́ọ̀ṣì ń gbé nínú ilé under the voter electoral system. But ní Nàìjíríà wọ́n ò fẹ́ fún yín ní the right censor torí pé olè ní Nàìjíríà. I'm not talking about Nigerians, I'm talking about the structure. Is a nonsense structure. Wọ́n fẹ́ jẹ́ kó lọ síwájú, wọ́n fẹ́ jẹ́ kó wà lójú kan. So wọ́n ní integrated national database. Nǹkan tẹ́gbọ́n mi sì sọ lẹ́ẹ̀kan nìyẹn. Ìjà lè ní integrated database lè ní tí bá lọ sí Scotland lẹ́ni data mi tó wà ní England òun náà lọ́ máa retrieve. Tí bá try láti fẹ́ change orúkọ mi tí bá lọ sí Scotland wọ́n máa mọ̀. Ẹni tó ń gbé ní Òkòkò Michael tó bá pààyàn tán nísìn á lọ sí Ìbàdàn á lọ máa gbé níbẹ̀ ó lè change orúkọ ẹ̀ because ní database dẹ̀ lè ní database nílùú tí system ẹ̀ ò ṣiṣẹ́. Báwo lẹ ṣe fẹ́ rí database ọ̀nà wo lẹ fẹ́ gbà rí? Kò likely fẹ́ máa rí database lè ever rí database tó máa work. Ṣe rí gbogbo àwọn èrò tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí lójú títì gbogbo èrò tẹ́ ń rí gbogbo wọn pátá ní UK ní database wọn lọ́wọ́. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń lọ yìí tí bá fèsì kámẹ́rà yẹn ní the other side rí àwọn èrò tó pọ̀ dáadáa bọ̀bí pé bí ṣe gbé kámẹ́rà yẹn tí bá gbé báyìí. So àwọn èrò yẹn ní gbogbo UK yìí tẹ̀ ń wò yìí kò sí pọ̀ tí ìbí bá ba ẹni náà dá tí wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́ ó bá jẹ́ illegal immigrant wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́. Ṣé gbogbo àwọn tó ń bẹ nínú Nàìjíríà lọ ní rẹ́kọ̀dì wọn? No, fàbú ni irọ́ ló wà ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa citizenship and nationality. Ta ni citizen in Nigeria? Àmà ni we are a citizen, we are a citizen. Ta ni citizen? Are you sure you are a citizen? Ṣé ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi ṣoṣo pé citizen nìyẹn? Because tó bá jẹ́ citizen nìyẹn ó yẹ kó ní right nínú Nigeria. Ta ni Ọlọ́run wà níbẹ̀ nísìn? Ṣé kò ń ṣe citizen Nigeria? Mo ń béèrè ni o. There's any concept tí wọ́n fi ẹ̀sùn kàn nílùú yìí pé ó corrupt wọ́n jẹ́ kó máa lọ sílé ẹ̀. Ẹ̀sùn tó fi kàn kò ń ṣe ọ̀rọ̀ owó kékeré. Ìyẹn Dezeni Alisimadueke £70,000 ló fi bẹ́ẹ̀là rẹ̀ ní October 2nd nílùú yìí. So èmi béèrè pé ta ni citizen? Are you a citizen? Máa sọ sọ́kàn rẹ̀ torí pé tó bá ń sọ pé you are a citizen the question you should ask yourself is tó bá jẹ́ citizen then kí ló dé tí o ní right nínú Nàìjíríà? O ní pé you are a citizen but o ní right. So make sense. I am a citizen of Nigeria but mo ní right because right ẹ wá ti gbà kúrò lọ́wọ́ ẹ.
òkè tó bá ní right nísìn sọ fún representative yìí pé in tó ń ṣe yẹn ó wrong tó bá nífẹ̀ẹ́ ọlọ́pàá tó bá fi máa lé ẹ káàkiri so ẹ ní right wọ́n ti gba right yín kúrò lọ́wọ́ yín wọ́n ti gbé Saturday wọ́n ti gbà lọ́wọ́ yín wọ́n wá gbéjọ Tuesday wọ́n gbélé yín lọ́wọ́ wọ́n ní kẹ́ máa manage aago 6 ló ṣẹlù èyí ní 17 October Kingscross ni mo wà títí tẹ̀ ń rìn òun ló ń pè ní Houston Road ní inú station yìí kò síbi tó fẹ́ lọ nígbà tí mo ti ṣiṣẹ́ nínú station yìí rí as a train crew kò ní sáwọn tó ń drive o a máa ń ṣiṣẹ́ lórí train níjọ́ náà lọ́hùn ọjọ́ ti pẹ́ àwa náà ti wà ń lo òyìnbó ti pẹ́ díẹ̀ 25 years kò ń sọ ọmọdún kékeré ìwọ náà máa bọ̀ kọ́ wá sọ pé n tí mò ń ṣe yẹn kí wọn náà wá ṣe nínú òtútù ọyàn pé bẹ́ẹ̀ ti change double layer ni mo wọ tamawẹ̀ mo wá wọ eléyìí tí mo wọ̀ yìí sórí eléyìí sórí tamawẹ̀ lélẹ̀ eléyìí máa ń jẹ́ kára àyàn kó máa lọ kọ́íkọ́í ó máa lọ kọ́íkọ́í yẹn lọ́sẹ̀ ń pè ní tamawẹ̀ kí ló fi ń ṣe Nàìjíríà ò lè box corner lẹ́ ń wọ̀ bend it and pick it títí kan pátá títí kan bra títí kan boxer ṣòkòtò èyí táwọn olóyìnbó tó ti wọ̀ káàkiri òun ló máa gbé wá sí Nàìjíríà ní gbogbo yín wọ̀ ẹ lè wọ aṣọ tuntun mọ́ I'm a fine boy I'm a fine girl òun wọ jeans àlòkù táwa ti wọ̀ nílùú òyìnbó òun ni wọ́n ń wọ̀ bomb bastard Nàìjíríà ò lè work má yẹ kó parọ́ fún ẹ is a shit hole country ẹ jẹ́ ká tẹ̀síwájú nationality ta ni Nàìjíríà. There's nothing called Nigeria, but even as the nationality, ṣó lè differentiate ẹni tó wá láti Senegal, ṣó lè differentiate wọn. Kí ni ìyàtọ̀? O lè differentiate wọn because ìyàtọ̀ wà. So tó bá ń sọ pé wọ Nigerians ni ẹ, ìbéèrè tó yẹ kó máa béèrè lọ́wọ́ rẹ ni pé kí ni nationality tiẹ̀ gangan? Ọmọ Yorùbá ni wá, òyìnbó ló kó gbogbo àpapọ̀ lọ́ fi pè ní Nigeria ní 1914 amalgamation. So tó bá ń sọ fún rẹ pé I am a Nigerian, I am a citizen of Nigeria, you are a liar because sí ọkọ̀ tó ń jẹ́ Nigeria. British ló create Nigeria ní 1914. Nigeria was created in 1914. So tá a bá wọn sọ fún ẹ pé o kì í ṣe Nigeria, okay now oníwọ̀ Nigeria but o ní right. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n sọ̀rọ̀ nípa dual citizenship, movement of persons and goods and services. We have over 1,000 porous border lower Nigeria. 1,000. That means that anything can go into Nigeria without even the government knowing. Do you know that? If you have a porous border, UK cannot allow porous border because there will be too many criminals here. That is why they keep the border tight. They don't want too many people here. But in Nigeria, you have 1,000 porous border. There will be crime. There will be all sorts of crime and illegality that will be taking place on a daily basis. If somebody is killed in Nigeria today, we cannot detect the person because the person will have left Nigeria with a different border. If somebody is killed in this country, we will first lock the border. Nobody is moving out because we are looking for the criminal. But in Nigeria, with 1,000 borders, there is no way you can find it. So what is the essence of keeping that country together? Let's break it just like the Soviet Union was dissolved. Yugoslavia was dissolved. Nigeria will not be the first country to be breaking into pieces. It's not working and it can never work. And this is why we are saying the Yoruba nation is the best option, just like the Scottish want to break away from what is called the Great Britain. So every time you are saying that you want to be a Nigeria, it is the British that created Nigeria in 1914. We are Yorubas before Nigeria. The Yoruba has been existing for more than thousands of years before the British came and colonized us. But many of you, you are so dumbfounded. So when we talk about movement of persons, goods and services, every day there are so many crimes going on in Nigeria and you cannot track which of the crime to deal with because the border is open. And the reason why the border is open is because the center, called the federal government, cannot take care of the ground force anymore. And that is why Nigeria is now number 3 most terrorist country in the world. Number 3. The capital poverty of the world. Number 1. We have the land, we have the water, we have the sun, we have everything. But many of you cannot eat 3 square meals. Poverty all over the place. And when there's poverty, the high rate of crime will continue. Let us break it to smaller pieces. We don't need a big country. We need a smaller country that can work and multiply
and take care of the people. This is why we are campaigning for Yoruba nation. If you say you don't want that, you will suffer until you travel into this country and you will probably say, ah! So there's another life like this. So, so when we talk about border control, why do you think all over the world they can't give you visa? They are not giving Nigerian visa because they know that you want to run away. You are going to run away. I've been here for 25 years. So you will run away as well. So every country is now closing their borders. If you want to come, we want to know you. If you're going to America, we got to know who you are because we don't want terrorists. There's too many terrorists operating in Nigeria as we speak today. We don't even know who is who because you have the border that is open and everybody can see the borders. And this is the reason why. Look at all the people there. Look at them. You can see that every single individual is known in the system. It doesn't matter whether they are small. It doesn't matter whether they are old. The one that needs to be helped will be helped. The one that is sick must be taken care of. It is only in Nigeria that somebody is sick. They are coming on the social media to come and apply for money. And when we talk about money, Nigeria has vast amount of money, but $5 billion was stolen by Abacha. $5 billion. Yes, sir. Nigeria needs to get onto African government because the African government is extremely corrupt. Yeah, it is corrupt because the West wants to keep it together. We gotta break it to smaller units. We gotta break it to smaller units. How are you? You're wondering what I'm doing. Nigeria is in Africa. It's a journalist working. I'm on my job here, you know. It's a journalist. Yeah. So it needs to be breaking into smaller units so that the people can grow and then the indigenous people. Because there's nothing called Nigeria before 1914. It was the British government that put it together and called it Nigeria. Right. I am a Yoruba man. Just like the Scottish, the English, and the Wales. But what they've done is they put everybody together and then they're expecting it to work. It's not going to work. It is too late. What we got in 1960 independence was the regional government. But the regional government was destroyed after the coup in 1967. So today we are practicing federal system. And the federal system is not working. No, it's not. It's not going to work. So what we need is... never work. This was a report of 2014. Yeah. A confab to deal with the problems. What are the problems? Census. Yes. Integrated national database. Citizenship and nationality. Residency and indigeneity. Dual citizenship. Movement of persons, goods and services. Immigration and internal security. Immigration is one of the biggest problems this country has got. Well, there will continue to be immigration problem because the problem in Africa is not yet solved. No, because the government, because of your government. Your government is corrupt. Well, government will always be corrupt. It is the citizen that must rise up and say enough is enough. Correct. We are not interested but anymore. The citizens of Africa are not rising up against the government. They are not rising up because they are too comfortable. Most of them accusing me for what I'm doing like this. I mean, I live here. You are standing up. I have water. I've had food. I had before I left the house. I have security. But these individuals do not have what I have. But yet, someone is saying to me, "Oh, go and find a job." Can you see the way they are thinking? Because their thinking faculty has been removed. So we have to now continue to enlighten and educate them as much as possible. And this is what we have been doing in the last 3 years. It's a lot of work, but we have to continue. So the people on the other side, yes, some of them wants to rise up, but they were crushed. I don't know whether you heard about the NSAS. 3 years ago, the Nigerian military killed 71 innocent Nigerians. Why? Because they were campaigning for the illegality of brutality of the police force. So they were protesting and they sent the military there. 71 people were killed. 71 people. It's going to be 3 years on Friday to October 20. 3 years. So do you know that 34 people, innocent lives, are still in the prison since 3 years ago? Why? What for? Because they were protesting. No charges, no nothing. So one day, the country will go bust. But we have to keep the people in reminder that
If we do not want this country to go bust, the government needs to do what they call roundtable discussion and let us decide the way forward. If not, there will be a revolt, and that will be the worst. The best thing that could happen in Africa is a revolution against the government. Come to the front. Let them hear you. Come here. No, don't come to the front. I don't. What do you say? The best what? I'm listening. I said the best thing that could happen in Africa is a revolution against the government, because it was so corrupt. Okay, thank you so much. You've said it all. And this is what the people don't want to understand. Let me ask you, are you English? Yes. You are English. Yes. So you believe that the only way out for African is revolution? Yes. Why do you think so? Because the government oppresses you so much that you are crushed. So the government has already suppressed the masses. Yes. So revolution needs to happen to break the union. To break the government. To break the government. Okay, thank you so much. So he's an Englishman, and I'm sure some of them don't like Scottish. The Scottish wants to break, they say, go. Let us have our own independent English country. He's an Englishman. Oyinbo ló ń sọ̀rọ̀ yo. Oyinbo ló ń sọ̀rọ̀. He's an Englishman. But he's telling you back home that if you want to save your life, I'm sure it's not that he accepts everything his government have done in the past. Some of them don't like it, but they have no choice. He was born here, but his government has done certain things in the past that I'm sure if I ask him, he's not happy with. But he's saying to you, one more time, what do you say? I said the only way that the government, that the African people are going to sort out Africa is to revolution against the government. Thank you so much. I'll let you go. Thank you so much. I appreciate it. Good evening. What more do you want me to say? What do you want me to add to what that young man have said? Shari, ẹ̀yin tẹ́ wà nílé. Yes, kò ń ṣe pé a ní ká lọ gbé bọn ká bẹ̀rẹ̀ sí ń dá wàhálà lẹ̀, no. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá ká di Voltron. Tá bá ti di Voltron, Shari ẹrù tí mo gbé sórí. Kó má jẹ́ pé àwa nìkan la máa gbé. Bébì bá ti ń gbé, ìwọ náà máa gbé, àjọ máa gbé, àjọ máa gbé, àjọ máa fà á. Tá bá ti wá jọ gbé ẹrù yẹn sórí, kò sí bàbá ńlá politician kan tó lè dá wa dúró. But because tí ready, tá bá ti ready, àsìkò yẹn kò tí dé ni. Ẹ jẹ́ kí tún fún yín ní àwòrán lẹ́ẹ̀kan sí. Òyìnbó lẹ́ni tó sọ̀rọ̀ yẹn ó ṣe ń lọ báyìí nísìn. Àwọn náà wọ́n mọ táwọn bàbá wọn ti ṣe, wọ́n mọ táwọn bàbá ńlá wọn ti ṣe. Àwa dẹ̀ wá sọ fún yín pé for the future to be better, kò lè better mọ́ nínú Nàìjíríà yo. I have just about 10 minutes to go and I'll be ending the broadcast. So lẹ́ẹ̀kan sí, refugee and asylum, internal display person for effective deliberation. Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok, ẹ ṣé gan ni ẹ kú àdúró tí ẹ má bínú pé mo fún yín lóúnjẹ jẹ látẹ̀ǹkan jẹ́ tún show yín ní bí nǹkan ṣe ń lọ ní New York. London láwa Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè dé London. Gbogbo ẹni tó ń wá visa London, Ọlọ́run bẹ Elédùmarè á jẹ́ kẹ́ rí o. Èmi náà ń bẹ Ọlọ́run pé púpọ̀ nú yín k'Ọlọ́run jẹ́ kó fún yín ní visa. K'Ọlọ́run jẹ́ kó fún yín ní visa. Tó bá ti fún yín ní visa, kájọ máa ṣe fàájì ní London. Kájọ máa ṣe fàájì yẹn àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. So ṣé gbogbo yín lẹ́ ń rí mi báyìí? So at least mo ti wà níwájú gbogbo yín bẹ́ẹ̀. So ọba Elédùmarè á wà pẹ̀lú wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. A máa take a break, tàbá tún ní àsì time á padà wá. But ní tó ṣe kókó nínú tí mo ti ń kà fún alátẹ̀ǹkan, òun náà ni confab 2014 yẹn tọ́ni kan ṣe tó ṣe. So kò ń ṣe pé lẹ́ni ni problem Nàìjíríà ti wà. Deliberately wọ́n ò fẹ́ jẹ́ kó work ni. In tó bá dẹ̀ fẹ́ kó work, tó bá dé stage kan, ó máa break. Tẹ bá dẹ̀ sọ pé kò ní break, ìrọ̀lẹ́ ń pa, ó máa break, kò sọ́gbọ́n ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ kí n máa tidy up díẹ̀díẹ̀. Torí pé ibi tèmi náà ń lọ, ẹ mọ̀ pé lóyìnbó gbogbo kan ló ní time. Èmi ò dẹ̀ ń ṣe African time. Torí pé kí ni, èmi ti pẹ́ ní bíbà. So àwọn gbọ́dọ̀ tún máa ṣe African time níbi táwa pẹ́ sí ní London. Tó bá ti sọ pé aago 6:00 ní ìpàdé, aago 6:00 náà ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé jẹ́ ká máa rọra máa tẹ̀síwájú díẹ̀díẹ̀. So mo ń prepare láti fi exit. Ẹ má bínú. So lẹ́ẹ̀kan sẹ́yìn tèmi,
kò gbọ́dọ̀ sú wa kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wá àwa la ní síyá gbẹ̀yìn àbọ̀rọ̀ wò yẹ nísìn àwa la ní síyá gbẹ̀yìn àwa la ní Yorùbá nation no going back náà ni a máa ń gbé káàkiri ni èmi ni bàbá Yorùbá èmi ni bàbá Yorùbá bí ti bá ti ń lọ wọ́gọ́dọ̀ mọ̀ pé Yorùbá nation ni so bí ṣe wá ń sọ fún gbogbo wa ẹ jẹ́ ká ṣe kí ni ẹ jẹ́ ká intensify campaign wa ẹ má yẹ kí yànfà kan distract wa kò lè ṣeé ṣe irọ́ ló ń pa ẹ má dá wọn lóhùn wọ́n mọ̀ pé ó máa bọ́ sí i so ìgbà tó fẹ́ bọ́ sí yẹn òun là ń sọ fọ́nà pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ so let us continue to intensify so a máa break gbogbo broadcast yẹn mo kàn máa keep bí abí méjì ṣàyẹ̀tẹ̀ wà lórí Instagram ibi tá a máa rí mọ́ nìyẹn ẹ lọ join wa lórí Facebook àbí YouTube mo sì máa run tí máa fi débi tí mò ń lọ màá wá pa broadcast yẹn so a nírí jù bẹ́ẹ̀ lọ ìtàn lórí Instagram thanks for joining my name is Olami Koiki Media bringing the work closer to your doorstep a nírí jù bẹ́ẹ̀ lọ bye for now.